a máa lérí ayé ni àníbà kò sẹ́ni tó lóun jayé jayé òun máa jẹ a máa gbé àpò máa jayé lé nìyẹn kò sẹ́ni tó jayé tán rí. ó ní bàbá kan ní Ìbàdàn tí bá dọ́dọ̀ bàbá yẹn yóò wá ní àfà àwọn ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ ọmọ tí wọ́n àwọn ọmọ yìí wọ́n ń sàsí mi. wọ́n bá béèrè lọ́wọ́ àwọn ọmọ tó jẹ́ ọ̀rẹ́ tèmi kí ló dé tẹ̀bí sàsí bàbá yín. wọ́n ní sẹ́mọ éèjì bàbá wọ́n ní mi ìmọ̀ éèjì bàbá wọ́n ní kí ni éèjì bàbá wọ́n ní wọ́n bí bàbá ní 1912. wọ́n dàbí lóòótọ́ ni wọ́n ń sàsí bàbá lóòótọ́. ẹ dákun ṣé wọ́n sàsí bàbá. ọba bá tún gbẹ́sẹ̀ lé obìnrin tí bàbá àtọmọ ń jà sí ó tún gbẹ́sẹ̀ lé. La ilaha illallah. ó lóun lọ bá òun balẹ̀ ohun gbogbo. èmi dé India wọ́n pè ìlú kan ní New Delhi. No what? ìgbà tá a dé New Delhi yẹn mo rí ilé kan tó dàbí irú mọ́ṣáláṣí wa bíi mẹ́ta báyìí. Ayakumullah. ó tóbi ju mọ́ṣáláṣí wa yìí lọ lọ́nà mẹ́ta. Lọ́nà mẹ́ta. wọ́n wá kọ bí àwòrán mọ́ṣáláṣí èmi wá wò pé jẹ́ kí n wọnú mọ́ṣáláṣí kí n kírun. wíwọlé tí mo wọlé Allahu Akbar. Allahu Akbar. àṣé òkú làwọn ń sin nínú ibẹ̀. Allah. báwo làwọn ṣe ń sin òkú tí wọ́n bẹ́ẹ̀ bá ti kú wọ́n gbé sínú ibì kan wọ́n wá dáná sun. Allah. mo fojú tèmi rí báyìí o. o bẹ́ẹ̀ ni mọ́ṣáláṣí ni kẹ́mi tiẹ̀ wọlé kí tiẹ̀ kírun wàláhì nàlá òkú ni wọ́n ń sun. Allah. Wọ́n sun. àwọn dúpẹ́ fọlọ́run tó ṣe àwa ní mùsùlùmí bí a dúpẹ́ fọlọ́run ọba dáadáa. Ní máa ti rọ̀bì láàbì máa kásábà ti ẹ̀ dí. látara dídúpẹ́ fọlọ́run wá sí wò ní pọ̀ ẹ dábàá ká farabalẹ̀. ẹ já farabalẹ̀ gbọ́ wà padà dáa. ìtẹ́bí fẹ́ kọ́ ẹ sọ fún wa náà ni pé táìtù wá sí tèmi òun náà ni àṣírí ẹ̀mí gígùn. Àṣírí ẹ̀mí gígùn. àṣírí ẹ̀mí gígùn ọ̀nà wo lè gbà tẹ́bi eré ó fi lè wù. àwọn èèyàn ń kú lọ́tún wọ́n ń kú lọ́sì àmọ́ náà wo ni wọ́n lè gbà tẹ́mi tiẹ̀ lọ́kùnrin àbí lóbìnrin tí ó fi gùn. Ọlọ́run bá bá a sọ̀rọ̀ kan nínú ayélujára Qur'an Ọlọ́run bá bá a sọ̀rọ̀ kan ní súrẹ́tù Yasin Ọlọ́run bá ní wàmẹ́nu àmírù nínú kìsì òfin làhálẹ́kì afala ya'qilu. Bismillahir Rahmanir Rahim. Wàmánu àmírù nínú kìsì òfin làhálẹ́kì afala ta'qilu. Wàmẹ́nu àmírù nínú kìsì òfin làhálẹ́kì afala ta'qilu. Wàmánu àmírù. Ọlọ́run bá ní jáyà àwọn ọmọ èdè ìyẹn tẹ́mi Ọlọ́run bá dá. Wàmánu àmírù. ẹni tẹ́mi Ọlọ́run bá sọ pé kẹ́mi rẹ̀ ó gùn. Wàmánu àmírù. ẹni tẹ́mi Ọlọ́run bá sọ pé Wàmánu àmírù. ó ti pé 10 years ó ti pé 20 years ó ti pé 30 ó ti pé 40 Wàmánu ó ti pé 50 ẹni tẹ́mi Ọlọ́run bá sọ pé kẹ́mi rẹ̀ ó gùn núnà kìsìmù fil khaliqi kẹ́mi rẹ̀ bá ti lè gùn pẹ́ wọ́n kàn pé Ọlọ́run bó máa jí ẹ̀mù. Fil khaliqi. ojú rẹ̀ ò ní ìran dáadáa mọ́. Fil khaliqi. ẹsẹ̀ rẹ̀ ò ní ṣe gbé dáadáa mọ́. Fil khaliqi. apá rẹ̀ tó ń lẹ̀. Afala ta'qiluna. apá rẹ̀ tó ń kákò tó ń lọ lọ́tún tó ń lọ lọ́sẹ̀. Ọlọ́run bá sọ fún ẹ máa jí ìṣẹ̀dá yín kù. Fil khaliqi. ẹ ní ìran dáadáa mọ́ o. Fil khaliqi. ẹlòmíì nínú àwọn àgbàlagbà ẹsẹ̀ ní tiẹ̀ ó ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni. yóò máa ní ẹsẹ̀ yìí ń dùn mí ẹsẹ̀ yìí ń rán mi. Fil khaliqi. yóò wá máa náwó bó ṣe ná 200,000 tó fi ń ra oògùn yóò máa ná 300,000 tó fi ń ṣe test. tó bá ti rí bẹ́ẹ̀ ó máa manage ẹ̀ ní o. Ọlọ́run bá ní tẹ́mi rẹ bá fi lè kú pẹ́. Fil khaliqi. gbogbo ń tá a dá sára rẹ yóò máa rẹ̀ wọ́n. Afala ta'qiluna. ṣé àṣẹ làákàyè ni. ó ní bàbá kan ní Ìbàdàn. Bàbá. gbàtà ń kéwòn ní Ìbàdàn. wọ́n máa lọ jí bàbá yẹn. tí bá dọ́dọ̀ bàbá yẹn bàbá yẹn yóò wá ṣàdúrà títí yóò wá sọ fún mi pé àfà ni máa ń pè mí. yóò wá ní àfà àwọn ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ ọmọ tí wọ́n àwọn ọmọ yìí wọ́n ń sàsí mi. àwọn ọmọ wọn ní o. Bẹ́ẹ̀ni. wọ́n ní àwọn ọmọ àwọn ń sàsí àwọn. Àwọn ọmọ wa ń sàsá wọn. wọ́n bá béèrè lọ́wọ́ àwọn ọmọ tó jẹ́ ọ̀rẹ́ tèmi kí ló dé tẹ̀lé sàsí bàbá yín. ó ní má dá bàbá lóhùn. mo ní àwọn bàbá ní ẹ̀ ń sàsá wọn wọ́n ní ẹ̀jẹ̀ káwọn wẹ̀ sùn. wọ́n ní kò rí bẹ́ẹ̀ ó ní wọ́n ní sẹ́mọ éjì bàbá wọ́n ní mi ìmọ̀ éjì bàbá wọ́n ní kí ni éjì bàbá wọ́n ní wọ́n bí bàbá ní 1912. Allah. wọ́n dà pé lóòótọ́ ni wọ́n ń sàsí bàbá lóòótọ́. ẹ dákun ṣé wọ́n sàsí bàbá wọ́n sàsí wọn. Afala ta'qilun. àwọn ológun ayé mẹ́rin náà ni wọ́n. Man taraka dunya qabla an tadrukahu. ọlọ́gbọ́n ayé mẹ́rin náà ni wọ́n. gbogbo ẹni tó ti fayé lẹ̀ kó tó ti rí pé ayé wa fi lẹ̀ ọlọ́gbọ́n ayé ni. gbogbo ẹni tó ti fayé lẹ̀ ó ti fi ṣìnà lẹ̀ Man taraka dunya qabla an tadrukahu. ó ti fi ọtí lẹ̀ ó ti fi gbogbo tí ò dá tọ́lọ́wọ́ bá ní ká má ṣe ó ti fi gbogbo ẹ̀ lẹ̀ kó tó di ìwà wípé ayé wa fi lẹ̀.
kò sẹ́ni tó jayé títí tó wá lóhùn jayé tán á máa jayé díẹ̀díẹ̀ ni kò sẹ́ni tó jayé tán rí á máa jẹ́ díẹ̀díẹ̀ ni ló fún mi rántí ìtàn kan bẹ́ẹ̀ bí arákùnrin kan tó níyàwó bàbá rẹ̀ bẹ̀ títí pé ìwọ ọmọ yìí ó ti tó níyàwó lọ mú ìyàwó wálé ó wá jíjẹ́ kan arákùnrin yìí wá rí ọmọbìnrin tó dáa ó wá lọ sọ́dọ̀ bàbá rẹ̀ pé ìrẹ́ bàbá mi mo ti gbọ́n tó wí ìyàwó ni mo mú wálé bàbá wa ní mo ti mú wálé ní kò wọlé arábìnrin yìí bá mú ìyàwó rẹ̀ wọlé bàbá wa ní ṣọ́bìnrin yìí náà ló fẹ́ irú obìnrin náà ló fẹ́ bàbá yìí kó ojú sí pé ìwọ ṣó lè rówó tọ́jú obìnrin tó fáyìn báyìí ṣó lè rówó tọ́jú tó lè rọ́dún mẹ́ǹtẹ́nì ara obìnrin yìí báyìí bàbá yìí wọ́n sọ fún mi o lè fẹ́lẹ̀ yìí o èmi ní ọmọbìnrin yìí tọ́sí láti La ilaha illallah. ọ̀rọ̀ yìí ya alákùnrin lẹ́nu pé bàbá mi fẹ́ gbà ìyàwó tí mo fẹ́ ọmọ tí mo mú wálé tí mo tó fáyìn wọ́n tí bàbá mi máa ṣe gbà bàbá wọn sọ fún arákùnrin pé irọ́ o èmi ní ìfẹ́ ọmọ tó mú wálé ẹsìn máa ń kébé yẹn máa ń jà tọ́rọ̀ obìnrin ò bá ti wọ̀ ní mẹ́ni tó ṣọ́ọ̀dù láàrin àfa àtọmọ kéwù tọ́rọ̀ obìnrin bá ti wọ̀ wàláì wọ́n gbéra wọn ṣe. máa ń tàrà ká dùn níyà kọ́bílà ń tẹ̀tìrú káwó. bàbá yìí wọ́n sọ pé òun ti gba ìyàwó rẹ̀ òkòtò sí tí ó ṣe. àwọn èèyàn bá bínú títí pé bàbá mi gba ìyàwó mi ọba kẹjọ lọ sọ́dọ̀ ọba. ọba ìlú. ọkẹjọ lọ sọ́dọ̀ ọba. arákùnrin lọ rojọ́ fún bàbá èrè ọba ntí mo rí ni mo mú ìyàwó lọ sílé ni bàbá mi sì gba ìyàwó mi tí mo fẹ́ wọn láwọn ló tọ́ sí pé kò tọ́ sí. azao. ọba wa ń ṣe mọ̀ pé bàbá rẹ̀ yóò ṣe máa ṣe irú kan tó burú tó bá wọn. who does that. kí ni pálapàla tí bàbá rẹ̀ ń dánwò yìí irú pálapàla òṣìwò ni. lọ́pẹ́ bàbá rẹ̀ wá kó náà wá rojọ́ bàbá náà wá rojọ́ ọba wa ní ẹ jẹ́ dúró gan obìnrin tẹ́ ń sọ yìí ẹ jẹ́ ń rí òun dà ọba mọ́bìnrin wọlé bọ́jẹ́ mọ́bìnrin wọlé ọba wa ní sẹ́ni tó ní bàbá yóò gbàdé àti wọ́n àti bàbá kò sẹ́ni tí ó fẹ́ bìnrin nínú ilé ìjẹ́ bí mo gbẹ́sẹ̀ lé. máa ń tàrà ká dùn níyà kọ́bílà ń tẹ̀tìrú káwó. ọba bá tún gbẹ́sẹ̀ lé obìnrin tí bàbá àtọmọ ń jà sí ó tún gbẹ́sẹ̀ lé. La ilaha illallah. ó lóun lọ bá òun balẹ̀ ohun gbogbo ọba tún kẹjọ àtọmọ àti bàbá ọba tún kẹjọ lọ sọ́dọ̀ adájọ́ ó di pèlè mẹ́ta. yorùbá Nabi Muhammad sallallahu alaihi wasallam. nígbà tó dé ọjọ́ adájọ́ ayakumullah. ọ pé ọmọ sí orí irin ọmọ rojọ́ bàbá náà rojọ́ ọba abi ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ abilẹ̀kẹ̀ lọ́rùn òun náà bá tún rojọ́ adájọ́ wa fẹ́ dájọ́ ọba ní ẹ bá ń pobìnrin wọlé adájọ́ bá ní obìnrin tó ń jà sí ẹ pé wọlé ó ti rojọ́ bàbá ti rojọ́ ayakumullah. ọba náà ti rojọ́ ẹ bá ń pè obìnrin wọlé ọba pè obìnrin wọlé adájọ́ bá ní ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ ń jà sí irú nǹkan báyìí irú ọmọ báyìí wà nínú ìlú yìí irú àwọn ọmọ báyìí àwọn adájọ́ ló tọ́ sí. Allah. kò tọ́ sọ́ba kò tọ́ sí bàbá kan bí kankan kò tọ́ sí ọmọ kankan bí kankan ẹ̀yin èèyàn ẹ lọ ti bàbá àtọmọ ẹ lọ ti ẹ̀yin ọlọ́pàá ẹ ti bàbá yìí àtọba àtọmọ ẹ lọ gbé wọn sínú black maria. yé máa ń tàrà ká dùn níyà kọ́bílà ń tẹ̀tìrú káwó. ọba kó bàbá àtọmọ àti àtọba ọkọ wọn sínú black maria. subhanallah. ọba ti gbẹ́sẹ̀ lé ó dé yàn mélòó. ó dé yàn mẹ́rin ẹ̀ tẹ̀lé wa. nígbà tó tún lọ sáà àwọn ọmọ àti bàbá àtọba adájọ́ ní kọ́ lọ kó wọn jáde nù sẹ́ẹ̀lì ọba dúró síwájú ọba. ẹnìkan sì jẹ́ PA gọ́vnà tó ti lọ ṣàlàyé ọ̀rọ̀ fún gọ́vnà gọ́vnà wá pè wọ́n àtàdájọ́ ni o àtọba ni o àti bàbá ni o àtọmọ ni o wọ́n ní ká máa bọ̀ wá sí government house. wọ́n jẹ́ ní government house gọ́vnà bí wọ́n gbà kí ló ṣẹlẹ̀ ṣàkọ̀tún rojọ́ tòsí náà rojọ́ ìkan báyìí ló ṣẹlẹ̀ gọ́vnà wá bí wọ́n gbà obìnrin wo lẹ́ ń jà sí gan obìnrin wo gan ni tí gbogbo yín fi wọ́n ń ṣiṣẹ́ báyìí obìnrin wo lẹ́ ń jà sí gọ́vnà wá pé PA ó ní ẹ lọ pé obìnrin wá fún mi obìnrin tó fẹ́ jà lú tó fẹ́ bá ní jẹ́ tó fẹ́ bọ́ọ̀nà jẹ́ tó fẹ́ bá ọ̀hún bàbá jẹ́ tó fẹ́ bọ̀ wà lú jẹ́ ẹ lọ pé wá ọba tó obìnrin dé Allahu akbar. Allahu akbar. Máa ń tàrà ká dùn níyà kọ́bílà ń tẹ̀tìrú káwó. ọba tó obìnrin dé wọ́n ṣe pé obìnrin dé gọ́vnà ní ok ṣé obìnrin tẹ̀ ń jà sí ni tọ́ irú eléyìí ló yẹ ní first lady. eléyìí ló yẹ first lady. eléyìí ló yẹ first lady. àti ọba o àti ọmọ àti bàbá ẹ ní kankan mọ́ o èmi náà tún gbẹ́sẹ̀ lé. ó wá di ìpele márùn-ún. nígbà tí ọ̀rọ̀ yìí ti máa ń kábùkù bá obìnrin yìí wá sọ kankan
Bàbá ní ẹni sùúrù o. Ẹ dákun torí Ọlọ́run o. Mi ì mọ ìwà tí gbogbo yín kúlé lórí o. Ṣé mi máa kọ́kọ́ fáìn ni? Ṣé ẹ̀rọ mi yín láyé yín ni? Àmọ́ nǹkan kan láṣẹ báyìí. Tá a bá dẹ̀ ti ṣe nǹkan náà, yóò ju ẹni tí ń fẹ́ nínú gbogbo yín. Kí wá ní nǹkan náà? Obìnrin wá ní òun ó bẹ̀rẹ̀ láti máa sáré níbi tó ń wà yìí. Òun ó máa sáré yẹn yóò ṣe déédéé bí ìbáyìí sí gàdò. Tóun bá ti ń sáré náà, àtọ́ba àti gómìnà àti bàbá gbogbo yín ẹ wà máa lé mi. Ẹni tí ọwọ́ rẹ̀ bá kọ́kọ́ tẹ òun náà ni yóò fẹ́ òun. Allahu akbar. Obìnrin bá bẹ̀rẹ̀ rẹ̀ ń sáré gidi tó ń tẹ̀lé tó ń lagún bọ̀lọ̀ tí wọ́n ń sáré àfà wọ́n sáré débi pé wọ́n sáré títí fá ọba kan ibi kòtò kan obìnrin yẹn ti kẹ́ kòtò sílẹ̀ bọ́ọ̀mù obìnrin yìí ṣe yí kòtò òun ti fò kòtò àmọ́ báwọn ṣe ń bọ̀ àtọmọ àti bàbá àtọba àti gómìnà àwọn ọmọ pípọ̀ tó wà bẹ̀ bọ́ gbogbo wọn ṣe kọ́ sínú kòtò wọn. mọ́ tààrà ká dùn ní ìyá kọ́bílà ń tẹ̀tìrúkà ó. obìnrin yẹn bá wù ẹ̀ ó wá ní kí ilé ayé lẹ́rí yẹn o. iná máa dùn ní àbáláhù. èmi gangan láyé o gbogbo tẹ́mi tẹ́ ń fẹ́ tẹ́ ń wá èmi gangan láyé bẹ́ẹ̀ ṣe máa lé mi títí tọ́wọ́ yóò ní bá mi tí gbogbo yóò lọ kó sínú kòtò náà. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. ó ní ad-dunya mal'unatun wa mal'unu ma fiha. sallallahu alayhi wa sallam. ó ní ilé ayé yìí a ti ṣépè láyé a ti wá ṣépè ní gbogbo àwọn tí bá ń gbé ilé ayé náà. a ti ṣépè láyé. a máa lérí ayé ni àníbà kò sẹ́ni tó lóun jayé jáyé òun máa jẹ a máa gbé àpò máa jayé lẹ́yìn ni kò sẹ́ni tó jayé tán rí a máa jẹ àmọ́ tá a bá jẹ́ náà a ti padà fílẹ̀ náà ni ló fi já sí wípé iṣẹ́ kan lẹ́ni tó ń gbé lọ láti prison lọ sí court wọ́n máa ṣe wọ́n máa fi gbé lọ ni iṣẹ́ kan náà ni gọ́vnọ̀ mínísítà náà ṣe táwọn náà máa ṣe wọ́n máa ṣe wọ́n sìnrìn náà wọ́n máa tẹ̀lé àwọn méjì o tó bá wà kú nǹkan sìnrìn òun náà ni wọ́n máa ṣe tẹ̀lé àwọn méjèèjì àmọ́ ká wá kíyèsí ibì kan ní ẹlẹ́wọ̀n ó lọ sùn sí ibì kan ní gọ́vnọ̀ ló lọ sùn sí subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. ẹ jẹ́ á pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Allahu akbar.